Ọ̀ọ̀ni ni mo jẹ́, oore ọ̀fẹ́ mo rí gbà. Mo rí fìrífìrí iṣẹ́ Olódùmarè. Olódùmarè fẹ́ràn mi. Gbogbo gba ń mọ́lẹ̀ ó jìkọ̀tù, ìgbà mọ́lẹ̀ ó jìkọ̀sí. Áńgẹ́lì ọba dúró tí a ò mọ ìbẹ̀rẹ̀, tí a ò dẹ̀ mọ òpin. Olódodo mádé àrè. Olódùmarè. Àwa má rí di ọba tó ń kọjọ́ kúdà, gbanigbani, lánilání, ọba tó ta sọ́mọ̀ lóra bí aṣọ. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí o, bàbá mi, kábíyèsí o, bàbá yìí nídìí àbúlágbé ọlọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ni. Ìwọ ọba fara hàn àwa ènìyàn darí wọn. Kò mọ bí rírì ẹ ṣe tó. Òrìṣà òkè, òrìṣà òkè, òrìṣà òkè. Wọ́n gbénú afẹ́fẹ́ rí wọn. Ẹ má pèpè kúpè sórí ara yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣáájẹ nínú àwọn áńgẹ́lì yẹn tó ń bá yín fàṣẹ sí. Ẹ máa pe ire fúnra yín, ẹ pe ire fọmọ yín, ẹ yé fẹnu yín sọ ìsọkúsọ mọ́. Oríṣiríṣi àwọn mọ̀láíkà irúnmọlẹ̀ ló ń rìn ní àkókò. Oníkálukú wọn ló ní àkókò. Ó nígbà tí wọ́n ń bá a jọ, tí wọ́n máa gun àkàsọ̀ lọ sọ́dọ̀ Olódùmarè. Ọba tó ta sọ́mọ̀ tó dàbí aṣọ. Bẹ́ orí ẹ̀, sọ̀rọ̀ rere sí ilé ayé ẹ̀. Sọ̀rọ̀ rere sí ilé ayé ẹ̀. Sọ̀rọ̀ ìlọsíwájú sí inú ayé ẹ̀. Ilé ayé àwọn ọmọ tó bí, inú iṣẹ́ tó ń ṣe. Ibi tó ti ń sọ̀rọ̀ rere, àwọn kan fẹ́ bẹ ṣàjẹ́ bí o, àwọn kan fẹ́ kórè ẹ̀. Fi ẹnu ẹ sọ.